Ti wo ki soro e da o sa ina bisayidi se le to bo ba ti wo ki soro e da le koko to sayidi laye laye en temi ko le le to apata bapata gan se le to irin san apata bi rin gan wa se le to ina to ba ke ayo bo ti wo ki na fe ju to omi lo kuku ma pa se wa lagbara omi orun lo kuku ma gbe se wa ri orun gangan agbara olohun lo ka se ro olohun won ba agbara adura loka eni wo nkohun ti ori o tera mo adura so ngbo en to sele ngba na ni pe bo fe lo si meka bo ti sele ko record eta o wa ki bo mo ta fi fun mi lo ki fi lo si meka o wa nyi mi nyi mi mo sha wo wo yen ka kiri lotun lo si aso mo ile niyan mo ro yen de wa ku bi 80,000 promise bo ma fun mi 80,000 na ko fun mi lodun na o tu wa je fan mi kan o ti doku orun leni o lo wa fun mi 80,000 80,000 ye ara ngo la defense royalty ta ba de meka tori international da ba lo a fe ba number awon eyan lo tele but ko eni egba ti o ti o fun wa lowo yen lo fi di pe asa yi mo international ngba na ngba ta to wa de meka ta son royalty don ko se ta fe je o je awon laruba la je kagiri obe yen te ba bu bayi ma so legun pa gba yen ati chicken asa je chicken emi o de se tori fe yan chicken asa je ori fe pa gba ta gangan je pa sa se se meka lodun na niyan ta fi de meka emi ati alaji to ya di o lodun na la fi de meka la fi hun ngba ta de meka ma so fo lohun pe meka ti mo wa yi mo fe ko lapere nu gbese aye mi mo sha tenu mo be fo lohun mo wa pade afa kan be afa wa ni pe so ti mo fe gangan ya to si pe mo fe ko lapere America ati London mo fe lo le kan na tori won gan mi ngba yen pe gbogbo e America gbogbo e London wo sha ma jakiri mo fe lo si meka ati America po le kan na ni mo fe lo iwo lohun lọ́dún yẹn mo dẹ̀dẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ mo lọ gbogbo ẹ̀pọ̀ lẹ́ẹ̀kan náà n tó fa orin tí mo kọ nìyẹn nígbà tí mo ti gbé n tí mo fẹ́ síwájú ọlọ́run ó dẹ̀ gba gbogbo ẹ̀ fún mi ó dẹ̀ jẹ́ kó rí bẹ́ẹ̀ báwo mo ṣe wá ní ròyìn ọlọ́run fáwọn èèyàn pé báyìí bàbá tó ṣẹlẹ̀ nìyẹn gbẹ tó bá tún ní ìṣòro bíi tèmi báyìí gbé lọ síwájú ọlọ́run á gbọ́ lọ sí mẹ́ka kó bọ́ lọ sọ̀rọ̀ níbẹ̀ á gbọ́ n tó fa orin yẹn nìyẹn púpọ̀ nínú orin tí mo máa ń kọ tayo ma n gbọ bi ki n mo ma n try lati fe address awon situation kan to se wa on ground abi awon kan to ti sele ni ma n fi orin so npa e n to sele loju mi n ta awon yen so ko sele tori I'm a very good listener ti ba pe mo fe ti ma ti n bo n teni yen so ti ma ri pe mo fe o ti n test mi bo ma dake pa ni even ko ma so nkan to n binu te mi ba ti ri nkan te mi fe lo lati fi soro nbe ma tẹti si ma gbọ dada so awon kan yen lo bi gbo awon kan orin ti ma n kọ yen but imi ma n wa bi inspiration no ma bi message o ma wa bi message ma wa ma wa fun mi ni diagram nkan ti mo fe se yen ma se ma wa nkan ti ma fi ti ma gbe po to ma di nkan yen to ma di picture yen like orin kan ti mo copy seta pe aye poran won ma bo si ni se o tori pe won fe gbona buru la o opo ma mo pe igbeyin kan wa o aye poran won ma bo si ni se o tori pe won fe gbona buru la o opo ma gba pe igbeyin kan wa o orin yẹn mo ti envision ẹ o ti wá bi gba bi message ṣùgbọ́n mi ò tí ì rí tòpọ̀tọ́ kò tí ì fún mi ní tí mo fẹ́ even before kí n tó ṣe record yẹn tó wáyé ìgbà yẹn mo kọ́ ṣe tested trusted and guaranteed mo akọ́kọ́ èyí tó ti kọ́kọ́ wá nínú ẹ̀ mo sọ dóni mo fi kọ́ pé gbogbo ìwà tẹ́dàbà wo ni ń ṣe o nígbèsí ayé àtọ̀dọ́ lọ́hùn inú ẹ̀ ìgbà yẹn mo ti kọ́kọ́ kọrin yẹn bọ̀ díẹ̀díẹ̀ mo ń sọ́bọ̀ kó tó di pé mo ṣe wá rí full picture yẹ o wa ba vision ti mo ri mo se agbe kale bi presenter yẹ so most times 80% nu awon orin mi inspiration lo ma n je abi ko je pe wa bi message ti ma pada wa so pe okay n te fe ki n se ri ma gbe le bo se fe ki n se yẹ. N tó ṣẹlẹ̀ mi fún albums yẹn ni pé it was supposed to be 2 albums but nígbà tí rògbòdìyàn wà ní agbolé fuji tóníkà ló bẹ̀rẹ̀ sí ní exhibit skill tó lé lásìkò gbà yẹn làwọn inspiration wa ń sọkalẹ̀ bí ìgbà tí òjò rọ̀ wa ń wá alhamdulilayi kìí ṣe ó wá jẹ́ gbogbo ní àárín ọ̀sẹ̀ kan mo máa ń ṣe cd 4-5 láàrin ọ̀sẹ̀ kan lórí àgbà tó yá mo bẹ̀rẹ̀ sí ṣe cd 4 lójúmọ́ pẹ̀lú orin tuntun níbẹ̀rẹ̀ so àwọn orin yẹn ti wá pọ̀ lẹ́rẹ̀pẹ̀tẹ̀
gbogbo mo gbo pon ba yen o tun wa re fry ne mo tun se mo gbo tutu wonu e mo fa se record meje won ah meje o ti poju mo fa se merin nigba na sugbon ti ko se meta igba ti mo se meta e mo se dabo to tobi mejo lo ngba na ngba ti ma pada fe se record meje mo ti n tobi 14 so meta no je ki se ngba yen later ma pada se merin after gba ti mo se merin mo sa se bo fe se marun lo fi ti pe gbo nkan to sele lotun lo si ton ni eh osupa fe flop industry pelu cd e pelu gba kan ko ba ya so bo pelu e na mo si se awon abo nkan bi nigba na mo si se bi mefa sowo ti mo wa n gbesin gbe fa promoter ti mo nta igba e mo se capability igba e mo se time factor nigba e gbo pa kan na ni mo se gbo awon abo mepo to wa lo mi ti mo se n gbe fa promoter to se wa take time ko to ma gbe jade eh no no the lies just an extraction na me awon hit tracks me at awon saje ti man ko ni mo ni mo fe se ni London pe kin kan ko won po bi selection pe kin ko won po igba ati ni bere fun igba ti ma ko won to ma po ke won ka ja le besin ma lu ko ma ko re je ka wa bere fun so ibere ni inspiration ti wa ni mo be si ko ewo je olorun ba bo se un sola lati fi dupe fọlọrun ewo je olorun ba bo se un sola eri pala ropin David ti won ran lohun leti o o lo wa bi jeje un jeje mi asade blade for London mo kon sere ni Southies of London lodo yeye yabo lodo yeye yeye ni igba lata swe swe yeye la ati popo la mi ana lo fa mu ojo eme jeje jeje mi yen kini record kon ti ba se se nba lo inspire mi pe baba n fi pidgin english korin o ye kini lo lu pidgin ti baba so pe police no catch me for London la like they talk iro la ura gba osupa jeje un jeje mi asade blade for London so iye ti wa mind mi tell so pa to an sese ti mi lo to wo ko la fe gbere mo kon ran ti pe ah mo ti se kini bo tele die die o ko fi si bere ma sese ni ṣùgbọ́n African Delight yẹn ó dàbí pé káwọn èèyàn gbádùn nǹkan kan wọn ní àwọn tó ń fẹ́rù ẹ̀ sí àwọn òkè ẹ bá jẹ́ ká tó ṣe selection àbí extraction mọ́ ẹ jẹ́ ká ṣe nymphing entirely tó máa simple àwọn èèyàn sọ pé òun ni òṣùpá ti ń kọ́ǹkì jù tẹ́ bá lọ gbọ́ African Delight báyìí pé àwọn light light songs ló wà bẹ́ẹ̀ ó kàn yẹ pé lùtọ́ lù sí ni. Bèbí tí máa ń ṣe eré àti máa ń ṣe eré mi tọmọdé tàgbà wà sọ pé mo mẹni tó ṣe eré yẹn o èmi gangan lèmi wọn ní fẹ́ lómi so light light songs mẹ́rin láfi sínú ẹ̀. Èmi kàn rò pé as an African that is Afrocentric tí kì í ṣe pé mo wà Eurocentric bí àwọn tó pé wọ́n ti westernize brain wọn because as an African mo ń láti máa ṣe bí Africa typical Africa lẹ́jẹ̀ pé gbogbo bọ́ ṣe ń kọ́ tó wá sọ pé mo kọ́ hip hop o ṣùgbọ́n mi fi hip hop bastardize Fuji music mi no mo ṣe infusion hip hop sínú Fuji music ni mi sọ pé hip hop lèmi kàn sí o kíní kan ló ń kọ Fuji o Fuji ni mo ń kọ́ because Marisa did an infusion series of music tó wà invoke then sínú music yẹn ni he never moved from his music to other kind genres of music so tí mo ṣe ni pé infusion mo ṣe máa wọ́n wá ni as a professional that professional skill àbí dexterity máa infuse inú ẹ̀ máa lọ́wọ́ wá máa adapt máa ṣe adaptation àbí makeover fún máa sọ di máa kọ́ ní level tèmi òye ó ní ìbùkún ni mo pé mo fẹ́ kọ́ ìbọ̀ mẹ́rin wọ́n pé tó bá ti ń bù wọn lóyún ọdẹ mi náà fẹ́ ràpù gẹ òṣùpá if you gent wọn lóò tutù inú òbí fufu and if you are loyal inú òbí mumu saidi ogara kò tiẹ̀ gara ó yá mọ́mí mi dáàdì mi broda mi sista mi this be the ginger mi sí mi sí trouble can't imagine what I'm feeling o saidi ogara kò tiẹ̀ gara rárá so mo ṣe yẹn bẹ̀ yẹn oríṣiríṣi inú mo kọ́ ní pure hip hop tó dẹ̀ make sense gan ṣùgbọ́n mi mo kàn fẹ́ kọ́ mọ̀ pé mo lè kọ́ kò má dàbí pé o fẹ́ fujilize hip hop so mo lè kọ́ pure tí bá fẹ́ kọ́ mo tún lè ṣe infusion ẹ̀ sínú music mi so gbogbo hip hop tí mo dẹ̀ ń kọ́ mo make sure pé ní new lyrics ni àti new pattern tó yàtọ̀ sí nǹkan táwọn gan ti ń kọ tẹ́lẹ̀ so mo fi show how dynamic I am. Àmì lẹ́yìn tí mo kọ́ṣẹ́ lóde o mo kọ́ lẹ́yìn tí ẹ pé àwòkọ́ṣe ẹ̀ ni mo wò tí mo fi ṣe tí mo ṣe ọ̀rẹ́ ẹ̀ doctor secure ẹ̀ barrister akọ́dún fọ́run kẹwọn kó pàṣẹ wọn rẹ àwọn ni mo ń wò inú rẹ́kọ̀dù kan tá a tún ṣe náà tí ó ti pẹ́ ju púpọ̀ special request mo wá pé ok
tell me about my calling alone, call with you, and call Kinaka, my voice with that to join my physical music. Okay, okay, I take a share adaptation only barista, voice barista, can be Kofuji. Wait, I took at a very much barista. Only you can continue, but you bam of a book only if you leg by my good voice by Sani. Saidi Movember call only if you leg by. Tori pe ko sori na ta fi we fuji laye nbi o osugba ko sori na ta fi we fuji laye nbi o fasa pe ladi nto opon la fi ko fuji ta ye ngbo oni wa ni ojo mo gba ngbele gbogbo nbe lajo fi moridele oni wa ni ojo mo gba ngbele gbogbo nbe lajo fi moridele mo ni won pa gbologbo won wa bo mi ja music won ko ni ogbon mo ori wa da se repete ojugba won pa golopo won adotin music kiki dariwo won wa ka se repete agbe kan lo furugbin sile tere okopo repete agbe kan lo fi urugbin sile se o tere okopo repete leyin to furugbin sile tan la wa nkere oko yen leyin to fun urugbin sile tan o la wa nkere oko yen e moye ojo to ti ro leyin agbe bari leyin to ti lo emo ya roja ojo laye nbi o ai de sikiro onu rere to sugba ba yo lo kere aya pariwo genge so fresh yen na ni mo si sere pelu laare yen e to ba nko fuji bo se je koko fuji o le tan tori pe fuji music itself awon mo tun mo fuji music. Fuji music is an experimentation ke ma experimenting kan of late Dr. Sikiru Ayinde barrister's music dexterity. Fuji music a combination genres of music in it, like a jambalaya, like a montage, like a how do I call it, like a cocktail, jam cocktail mixture, drinks in a cocktail, like a salad, jam go salad no mixture fruit at the winning, as you understand. So, in cutting for you, Miss Jenny, a mulu mala only. Tabasa Bamula, my own bunyan, should go in the decent form. The Tibar is actually. Oh, more flavor, only call, call. To invoke. Oh, I pack was in only it here. Can't be fast, everybody, and lay, my son not here. So, that was what it did then. So, Fuji music is an adaptation of a is an experimentation of Dr. Sikiru Ayinde barrister's music dexterity. O form that is from just one new genre of music, a maiden genre of music. Look, big daddy, don't put Fuji music, fusion of series of music. Big but I'm painting, got a man penny, and the missing woman to have everything as you have to have also stage, don't come by stack of women. I want to say, I'm a book lady, as you understand, got by slashing here. But in a decent and codified form, to a bit, oh, everything, wow. To understand what it was. So that was what barista did. Talk about people telling you so and say, so when you say fusion, I want to come on, say fusion, so you go on, yeah, see Benny. So to say fusion, you go to Fuji with this flavor. But to new American, Jaddy, new form, Jaddy. So we can music, but see, one by hip hop, but you okay. I just can't play music, I can't play Fuji music, I see hip hop level. Kill the man's level, minimum call. You know, recording, yeah, you look, I can see, then kick it out. Honorable Mati de Fuji kicking the way, Ula kick Lavin Lumbe. That is drum, that's drum. Avin Lumbe about it, you want a quandary, Lati Besset Dow. Sherry Bush and Lawa Lawa, or should Bala in Fedbo? Oh, my Gaga, you are Tasha Tony Towa, or should Bala in Fedjo? But Bawa let Doto confirm my listening, see, or should Banu Tetty see? Ama Boba let Doto confirm my listening, see, or should Banu Tetty see? Bobbejo kejo to le ko esi ronu fi gbagbe si tujuka bobbejo kejo to le ko esi ronu fi gbagbe si tujuka tori mo fe dogun mo de fe dogoji yen idamu aye lasan mo fe dogun mo de fe dogoji yen idamu aye lasan iwon ba le yan gboraye isokan mo ke yan ma lo kutuwe iwon ba lo yan ke yan gboraye isokan mo ke yan ma lo kutuwe se wa ri pe run to nbo lenu mi o neba ohun to nbo lenu mi o neba ilu to nlu si o kejegbe ilu to nlu si o kejegbe to ba tin gbolu mi malera to ba tin gbolu mi malera
di dejo lowo kan magonpa di dejo lowo gan magonpa.